Apataewi dé. Èmi ò mọ kòkòrò tí ó ràn wújà láǹtakùn lọ máa ṣe bí níjogún ibi. Ọláwándé olúwa ṣeun. Olúwa ti ṣeun ire abọ́ dúpẹ́ orí kádùn o. Abọ́ dúpẹ́ lọ́wọ́ olúwo olùwà ọ̀wá wa tó wá gbogbo wa rí nínú ẹ̀rí nǹkan kan ọ̀dẹ́lẹ́ tó dá gbogbo wa tó dà wá sílé ayé ọba mi alágbára ńlá alágbára gíga. Wándé kó o kú ọdún o. Ọ̀pọ̀lọjọ́ wálé ayé tí wọn ò sí nílé ayé mọ́ ọ̀pọ̀lọjọ́ bí lọ́jọ́ kan náà tí wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Ṣùgbọ́n abọ́ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba tó dá ọ sí tí ó sì dá ọ̀dà olóríire. Má wọlé má rọra ọlọ́jọ́ ìbí ìwọ ṣá ti máa gbẹ́sẹ̀ kó máa tẹ̀sù mọ́lẹ̀. Ọláwándé ọkùnrin ọ̀gbọ̀dọ̀ níyùn Wándé kó afárá dá afárá òdá o ìwó korí odò láì fara komi. Olúwa ṣeun olólùfẹ́ rẹ̀ apọ́nbẹ́kọ̀rẹ́ ló ní kí n máa kí ọ Rashidat olójú èdè arẹwà lóbìnrin olóní lónìí ọjọ́ bí rẹ̀ kágbẹ́nu dákẹ́ òwúlò. Ó wá ní kí n máa kí ọ kí n máa kí ọ kí n máa kí ọ lórí ìkìlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìyìn Èkìtì ni ọ́ torí Ìyìn Èkìtì ni bàbá rẹ̀. Ìwọ lọmọ ẹ̀sọ́ oríta Ègìrì òkè. Ìlú ńlá nìlú Ìyìn. Ìyìn lógún Ìyìn lọ́ta. Ìlú kan rí jẹrí mú kéde ní lọ́ra. Ìwọ lọmọ àlàyédè. Kádórógun láìsí Ìyìn ètùpá lásán ládógbóyèlé o. Ǹlẹ́ ọmọ olóṣè méjì takọtabo. Ọmọ olóṣè járí gidirigidi kanlẹ̀. Ọmọ olóṣè kó gbórí aláwọ̀ kó gun gogoro jodi kó gbórí olóyìn kó pẹ̀rẹ̀kẹ̀ mọ́lẹ̀ ikó mọ̀ bá gbùdó olúwa ń lọ ni. Ọlọ́jọ́ ìbí òṣojú èyí wàá ṣèmí yìí sí nínú owó nínú ọlá nínú iyì nínú ẹ̀yẹ lágbára lọ́wọ́ ọlọ́run ọba. Àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹn nu ìwà máa lọ re wàá sì máa bọ̀ re. Òní bá wọn tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ̀fọ́ èdì ẹrú onífẹ̀ẹ́ ni wọ́n ń ṣe. Ẹ̀fọ́ ayé òní fún ọ. Èdè ayé òní bì ọ́ torí ọmọ olúfẹ́ ni wọ́n ń ṣe. Olóríire máa wọlé mọ́ràbá ọ̀nìyàn àtàtà. Happy birthday to you oh and we all wish you long life and prosperity. Apataewi lèmi ń jẹ́. Tẹ́ ẹ bá lẹ́ni tó fẹ́ kàn sí mi ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi 08169602775. Mo gbéra pa ó dibi tá a forí mi sọlẹ̀ sí o níbi ojúmọ́ ti mọ́dé gbogbo ilẹ̀ kílẹ̀.